Orin Dáfídì 45. Ọkàn mi mọ ọ̀rọ̀ rere, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ohun tí mo ti ṣe fún ọba. Ahọ́n mi ni kálámù ayára kọ̀wé. Ìwọ yanjú ju àwọn ọmọ ènìyàn lọ. A dá oore-ọ̀fẹ́ sí ọ ní ìtẹ́. Nítorí náà ni Ọlọ́run ṣe bùkún fún ọ láéláé. Gbá idà rẹ mọ́ ìhà rẹ, ìwọ alágbára jùlọ. Wọ ara rẹ ní ògo àti ọlá ńlá. Nínú ọlá ńlá rẹ, máa gẹṣin lọ ní àlàáfíà, lórí òtítọ́, ìwà tútù àti òtítọ́. Jẹ́ kí ọwọ́ ọ̀tún rẹ ṣe ohun ẹ̀rù. Jẹ́ kí ọfà mímú rẹ dá ọkàn àwọn ọ̀tá ọba lu. Jẹ́ kí àwọn orílẹ̀-èdè ṣubú sí abẹ́ ẹsẹ̀ rẹ. Ọlọ́run láé àti láéláé ni ìtẹ́ rẹ. Ọ̀pá aládé ìjọba rẹ, ọ̀pá aládé òtítọ́ ni. Ìwọ fẹ́ olódodo, ìwọ sì kórìíra ìwà búburú. Nígbà náà Ọlọ́run rẹ ti yàn ọ́ ṣe olórí àwọn ẹlẹgbẹ́ rẹ, nípa fífi àmì òróró ayọ̀ kùn ọ́. Gbogbo aṣọ rẹ ni ó rùn pẹ̀lú òjìá àti aloe àti káṣíà, láti inú ààfin tí a fi eyín erin ṣe. Orin olókùn tẹ́ẹ́rẹ́ mú inú rẹ dùn. Àwọn ọmọbìnrin àwọn ọba wà nínú àwọn àyànfẹ́ rẹ. Ní ọwọ́ ọ̀tún rẹ ni ayaba náà gbé dúró, nínú wúrà Ófírì. Gbọ́ ìwọ ọmọbìnrin, ronú kí o sì dẹ́tí rẹ sí mi. Gbàgbé àwọn ènìyàn rẹ àti ilé bàbá rẹ. Bẹ́ẹ̀ ni ọba yóò fẹ́ ẹwà rẹ gidigidi, nítorí òun ni Olúwa rẹ, kí ìwọ sì máa tẹríba fún un. Ọmọbìnrin ọba Tírè yóò wá pẹ̀lú ẹ̀bùn. Àwọn ọkùnrin ọlọ́rọ̀ yóò máa wá ojú rere rẹ̀. Gbogbo ògo ni ti ọmọbìnrin ọba ní àárín ilé rẹ̀. Iṣẹ́ wúrà ọ̀nà abẹ́rẹ́ ni aṣọ rẹ̀. Nínú aṣọ olówó iyebíye ni ó mú tọ ọba wá. Àwọn wúńdíá ẹgbẹ́ rẹ̀ tẹ̀lé, wọ́n sì mú un tọ̀ wá. Wọ́n sì mú un wá pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Wọ́n sì wọ ààfin ọba. Ọmọ rẹ̀ ni yóò gba ipò bàbá rẹ̀. Ìwọ yóò sì fi wọ́n joyè lórí ilẹ̀ gbogbo. Èmi yóò máa rántí orúkọ rẹ ní ìran gbogbo. Nígbà náà ni orílẹ̀-èdè yóò yìn ọ́ láé àti láéláé.